ọkọ lẹ́nu ọmọ ìyá ìjọ nílẹ̀ ràn gangan. Bàbá kúnyà lè fi dálẹ̀ gàràrà. Akínrọ́mọ fi wọ́n lè di ọyọ́. Ẹ̀jẹ̀ rẹ̀ sára fi ọmọ àjòwú yọkọ lẹ́nu abìlà tọ́tọ́ lẹ́yìn. Pẹ́ńdùkú mi ń sọ̀rọ̀ ibi tí wọ́n ti ní kó lọ́wọ́ gbòòwò kí wọ́n fàṣọ tọwọ́ rẹ̀ nù. Èbí kó lè bá àdìjà kó dà pọ̀ ni àníkọ́ bá aládèrè bá rí oúnjẹ ni. Ọ̀yọ́ mọ́lá fi ojú pàṣẹ kẹrẹ mọ́jẹ ọmọ Àtìbà. Babaláwo ló ní pé ibi rẹ̀ gbé aláyé wọn. Ọyọ́ òde òní ní àgọ́ ọjà ọba lọ́tún tẹ̀láyà ti bọ́ ọba Adébímpé Ọ̀sákẹ́kẹ́ Adébímpé Èjì Ọ̀gbọ̀rọ̀ aládélẹ̀ yìí àkọ́dé ọba jíbó ìbọ́sẹ̀ lérí ọba táàrí tá a kọ́kọ́ lápòtá kọ́fà lọ́fà tá a pẹ́pẹ́tẹ́ lórí àwùjọta bẹ̀m̀bẹ̀rún ìmùlẹ̀ lẹ́yìn àgbára ọ̀dọ̀ fi ń jayé mo jẹ́ dúró dé là ń pàlú ọmọ ìyá ayọ̀ nílẹ̀ ràn gangan Èjì Ọ̀gbọ̀rọ̀ Aláàfin Àtìbà ọba ló kọ̀wọ́ jẹ kó tó lórí Adéyẹmí tí ń bẹ̀ lóyè àjíṣe bí òyìn la rí ọ̀yọ́ jẹ́ ṣe bí bàbá ńlá bàbá ẹnìkan kan pínín sínú ọmọ eré tí ń fọwọ́ yàgì Ọ̀yọ́ ló ní kárìn kásánpá kágbẹ́sẹ̀ ó yẹ̀yàn òkú Àlàkẹ́ ọmọ afọkọ́rọ̀ lu ọmọ ajẹ̀bí ọ̀rọ̀ yọ̀ ṣẹ̀ṣẹ̀. Wọ́n àti ẹ̀mí erin ṣe wọ́n gbóhùn erin ní Ajísọ́lá ọmọ àjòwú yọkọ lẹ́nu. Ọ̀yọ́ ló lọ bẹ́ẹ̀ Ọ̀yọ́ ló lọ.